Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ sì ń gbọ́ mi nílé oko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà, dúpẹ́ tí ẹ mú àwa láyé, mú àwa láyé tí ó dára. Àdúpẹ́ nítorí ẹ jẹ́ kí a rìn ní ọjọ́bọ̀ nínú oṣù keje. Àdúpẹ́ ayọ̀ ìbùkún àṣeyọrí ìtẹ̀síwájú yóò bọ̀ wá sílé wa ní orúkọ Jésù. A sì dúpẹ́ nítorí pé ẹ ó jẹ́ kí a jẹ́ ẹni tí ó dára jùlọ ní gbogbo ìpele nínú ayé wa, nínú iṣẹ́ ìránṣẹ́ àti ní gbogbo ibikíbi tí ẹ̀yin Olúwa fi wá sí. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ náà ní ènìyàn tó bá gbé tí ọ̀tún wa wọlé kò ní gba tòsí jáde, yóò sọ ọkàn àti ara wa ní ìrìn tó dá. Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́bọ̀ ogúnjọ́ oṣù keje. Èní ọjọ́bọ̀ ogúnjọ́ oṣù keje. Àkòrí tí a ó gbéyàwó sọ wípé ó lè jẹ́ ẹni tí ó dára jùlọ. Ó lè jẹ́ ẹni tí ó dára jùlọ nígbà tí a ó mú àkọ́sórí wa nínú ìwé Jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Ìwé Jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n tí ó kà báyìí pé nítorí náà Jésù wí fún àwọn Júù tí ó gbà á gbọ́ pé bí ẹ bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi, ẹ ó jẹ́ ọmọ ẹ̀yìn mi ní tòótọ́. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Dìtálórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní. Ìwé Dìtálórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní tí ó kà báyìí pé yóò sì ṣe bí ìwọ bá fi ara balẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Yorùbá kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́bọ̀. Ẹnikẹ́ni ni ó lè jẹ́ ẹni tí ó dára jùlọ. Síbẹ̀ àwọn ìpele kan wà tí a gbọ́dọ̀ dé láti jẹ́ ẹni tí ó dára jùlọ. Bíbélì wípé mo ti rí ẹrú lórí ẹṣin, nígbà náà ni mo tún rí ọmọ aládé tí ó ń fi ẹsẹ̀ rìn bí ẹrú. Ìwé Oníwàásù orí ìkẹwàá ẹsẹ̀ ìkeje. Láti di ẹni tí ó dára jùlọ ṣe pàtàkì lórí àwọn ìmúra sílẹ̀ rẹ láti dé ipò náà. Nínú bíbélì kíkà wa ti òní, a kà á nípa àwọn ìlérí Ọlọ́run tí ó fi dá wa lójú nípa jíjẹ́ ẹni tí ó dára jù. Bákan náà, a kà á nípa àwọn ìlànà láti tẹ̀lé, gbígbọ́ràn sí ohùn Ọlọ́run àti láti máa pa àwọn òfin rẹ̀ mọ́. Mélòó nínú wa ni ó ṣetán láti gbọ́ràn sí ohùn Ọlọ́run lónìí? Mo ti kọ́ àwọn àlùfáà mi ohun tí ó túmọ̀ sí láti fi etí sílẹ̀, èyí tí ó yàtọ̀ sí gbígbọ́. Láti fi etí sílẹ̀ kì í ṣe láti gbọ́ nìkan o, ṣùgbọ́n ó pè fún ìfarabalẹ̀, ìfojúsùn, ìfọkànsí àwọn àlàyé ohùn àti òfin Ọlọ́run. Nígbà náà ni ó ṣe àmúṣe àwọn ìlànà Ọlọ́run. Bíbélì wípé ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ fi ń wá o, àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Róòmù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàdínlógún fún àpẹẹrẹ. Tí a bá fẹ́ láti dára jù lọ nípa ètò ọrọ̀ ajé àti ìnáwó, o gbọ́dọ̀ fiyèsí Málákì orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá, èyí tí ó wí pé ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra kí oúnjẹ bá lè wà ní ilé mi. Ẹ fi èyí dán mi wò ní Olúwa àwọn ọmọ ogun wí, kí ẹ sì wò ó bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run sílẹ̀ fún yín, kí èmi sì tú ìbùkún àkúnwọ́ sílẹ̀ jáde fún yín, tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè láti gbà á. Bí a bá farabalẹ̀ wo ẹsẹ̀ bíbélì tí ó wà lókè yìí, a ó rí díẹ̀ nínú àwọn ìdí tí àwọn èèyàn kan fi ń san ìdámẹ́wàá ṣùgbọ́n tí wọn kò rí ìlérí ọ̀pọ̀lọpọ̀ gbà. Ohun tí bíbélì wí ni pé mú gbogbo àwọn ìdámẹ́wàá, kì í ṣe díẹ̀ o nínú wọn o, mú un wá, kì í ṣe fi ránṣẹ́. Èyí túmọ̀ sí pé inú Ọlọ́run máa ń dùn sí wa, sí wíwá wa sí iwájú rẹ̀ ju ẹ̀bùn tí a mú wá fún un lọ o. Ó fẹ́ ìbáṣepọ̀ wa. Ọlọ́run kì í ṣe alágbe. A gbọ́dọ̀ wá pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì kí a sì gbàdúrà pé kí ó lè gba ìdámẹ́wàá àti ọrẹ wa. Àpẹẹrẹ mìíràn ni nígbà tí a bá fẹ́ kí Ọlọ́run ṣe àwọn iṣẹ́ ìyanu nípasẹ̀ wa. Bíbélì sọ pé àwọn iṣẹ́ ìyanu kan kò lè jẹ́ ṣíṣe bí kò ṣe nípa àdúrà àti ààwẹ̀ gbígbà. Mátíù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkọkànlélógún. Bí ó tilẹ̀ jẹ́ pé díẹ̀ nínú àwọn ẹ̀dá bíbélì kọ̀ọ̀kan ti yọ ààwẹ̀ kúrò fún ìdí tí ó jẹ́ mímọ̀ fún àwọn nìkan, olùfẹ́, ó lè jẹ́ ẹni tí ó dára jùlọ tí o bá ṣetán láti jọ̀wọ́ ayé rẹ fún Kristi, tí ìwọ yóò sì máa gbé
ìgbé ayé gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ̀ fún ayé rẹ. Kókó àdúrà: Baba jọ̀wọ́ fún mi ní ohun tó dára jùlọ kí o sì ṣe mí ní ohun tí ó dára jùlọ ní orúkọ Jésù. Baba yóò ṣe wá ní ẹni tí ó dára jùlọ ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ni ó ka ọ̀run ṣíṣí ti èní nígbà tí a máa pàdé ní ọ̀la. Ó dàbọ̀.